Africa Content TV. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Ẹ bá mi dé ládé. Orúkọ mi ni Ìbíkúnlé Ọládìjọ Dàda from Ekiti, aka Ojuna. A bẹ̀rẹ̀ láti orí president wa Tinubu, kọjọ kó ṣàánú wa, ìyà yìí pọ̀ jù, ó pẹ̀lú la wa, àwa pẹ̀lú ìyá wa tọmọ àtẹ̀gbọ́n àtàbúrò. Ẹ jọ̀ọ́ president wa Tinubu, ẹ jọ̀ọ́ ẹ bù wa, tó dà mọ́ pé ó máa dọ́dọ̀ yín. World wide labẹ́ ṣe lè. Sanwó-Olú bàbá àgbàlagbà àkókò Lagos State, my governor, Àṣìṣùlà, ẹ jọ̀ọ́ abẹ́yìn, kò ní bàjẹ́ lórí yín. Atúbẹ̀ Àyìndé Musiliu ọmọ Akínsọ́yà federal gbogbo Àbújá pátá mo sì fìlà o bàbá bèjì ẹ wọ ọlọ́sà méjì ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa ìyà yìí pọ̀ jù a máa tọrọ owó ní àdúgbò àwọn ọmọ kéèké àdúgbò tó ṣe a máa tọrọ owó a máa léyàwó ẹ jọ̀ọ́ ó ti tó enough is enough à ń bẹ̀ yín ni o ẹ jọ̀ọ́ lórí chairman wa Kendu Almoruf Kẹ́hìndé ọmọ Alọ́jà òun àpẹ láyé àpẹ olótọmọ lẹsọ náà ìbí ká máa jà oní ká máa jà oní ká máa jà olóòrò wa ń ṣe o ẹ̀dọ́ olóòrò wa ń ṣe o ọdẹ olóòrò wa ń ṣe ká lọ jà o báyìí pé tá a bá fẹ́ jẹun pọ̀ máa ràn wá lọ́wọ́ a lè lọ bá Táló náà Táló ní pé a máa jẹun kájà ní sukari sùúrù 6 months 9 months tàti lọ bá Táló oní ká máa wọrí abẹ́rí Ségò èmi ò rí Ségò rí bọ̀ níjẹta Ségò wà ní pàtí Táló dẹ̀ kó wa lọ́bẹ̀ adẹ̀ kí ó dẹ̀ fún wa lówó pé bọ̀tẹ̀ wọn ni máa fún yín lówó mọ́ o ó máa wáṣẹ fún yín bọ̀ ẹ ní sùúrù bọ́tẹ́ bá ti jà òun ọ̀ràn yín ṣẹ́ o ó ní ká máa jà àdẹ̀dẹ̀ ilé àlọ́sàlẹ̀ fáwọn àbúrò wa pẹ̀lú ọkọ̀ àbúrò wa ọláwọ̀ òjò ní àjà lọ́bẹ̀ nígò lóògùn bọ̀ a ní Ọlọ́run a ní ànábì Muhammad abẹ́ jẹun ní ẹjọ́ tọ́lọ́run àti apáyé àtàkọ́ àbí ẹjọ́ abẹ́ jẹun ẹbí wa APC ni wá láti kékeré wa ó lábálọ́wọ́ bàbá wa lábálọ́wọ́ àwọn ìyá wa APC ni wá àwọn ìyá wa APC ni wá láti kékeré níta bá nìyẹn a ṣe iyèméjì a látọ̀ rí a mọ gbọ́gbẹ̀ ní látọ̀ ẹjọ́ lọ́wọ́ wọn ní ká bẹ̀yìn abẹ́ jẹun àjà ẹjọ́ abẹ́ àǹjẹ́ ọmọ sọ́yà ẹjọ́ tọ́lọ́run àjà. Èmi ni ọmọ bíbí inú Máfolúkú Olú ọmọ mo ti ń gbórúkọ ẹ ti pẹ́ tí mo jẹ ti rò kó ti yẹ kó ṣe wá lórí nílùú Máfolúkú àwọn òṣọ̀tẹ̀ mọ́ o àwọn òdẹ̀jà mọ́ gbogbo àwọn ọmọ wa bó ṣe rí tó bá ti dáa fáwọn ọmọ wa ti mọ̀ kó máa dáa fáwa náà. Àmì àṣẹ. Ségò mo fi ọlálẹ̀lẹ̀ yìí mo fi bẹ̀ẹ́ bó ṣe ń dáa fún ẹ kò ní bàjẹ́ fún ẹ. Ọ̀ ní ìrùkú ẹ wálé. Àmì àṣẹ. Gbogbo tó dùnú ayé ẹ kò ní bàjẹ́. Àti wà tó lú ọmọ. Bẹ́ẹ̀ ṣàánú wa ní Máfolúkú yìí. Kendu Lagos State èmi náà bẹ́ẹ̀ gbogbo tó ti dánú ayé ẹ kò ní bàjẹ́. Àmì àṣẹ.